ẹ bá ń pè é bí ológun ẹrú o. abayé pé ọ̀gá mi ẹ̀ pé àròyé o ẹ sì bá ń pè é bí oníwọ̀wọ̀n ìwọ̀fà o. pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀gá mi. a ní ẹ bá ń kì í kórì rẹ̀ owó o. àgbà ló tóró lọ ọba ló tó ẹ sì bá ń pè adé mi kórì rẹ̀ ò dìde. ẹ pè ká gbọ́. ìjẹ́ ọlọ́jọ́ bíi àti èyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. àṣàmọ́dún sẹ̀mí o. mo ló ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o. àmín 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 kàwé. lágbára ọba tó dá gbogbo wa ikú tó yáwó ní pa ọmọ sàmí sàṣẹ. adéníyì máa gbọ́. ó ní sí o. Milas ọmọ bàmí adéyẹmí o ọmọ wọn lóṣogbo òròkì osogbo asala dákẹ́ máa fi ìbá Olódùmarè ọba tó dá gbogbo wa lọ. àgbọ́yé àgbọ́yé. òní gangan ní sọjọ́ bí rẹ kórìí o. òní ni o. àti èyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì fi mọ́ sí. àṣàmọ́dún sẹ̀mí ọlọ́jọ́ bí. kó sọdún nínú owó. adéníyì máa gbọ́ mo ní kó sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ o. kíre oore lédè ọ́ kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. ìwọ tó sọdún èyí òun ló ṣe tẹ̀mí ìdòwó tọmọ. ta ìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà. Mílíàsì máa gbọ́ máa fi ìbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. òní gẹ́gẹ́ ní sọjọ́ bí rẹ. òní ni o. àjọkẹ́ olólùfẹ́ rẹ olóránṣẹ́ pè mí o. ó ní àròyé Jésù wá báńkì ìfẹ́ mi kórí rẹ̀ o. ó lónìí gangan ní sọjọ́ bí adé òun. happy birthday to you o. happy birthday o. ọmọ bàmí adéyẹmí o. máa gbọ́ máa fi yèbá Olódùmarè ọba lọ. àgbọ́yé àgbọ́yé. ìwọ náà kúkú kọ́ orí ọ̀fẹ́ Olódùmarè ọba ni. ọba pẹrẹ bí ewé bọ́. kábíyèsí ọba mi kìjì bí òde ẹ̀yìn ìbọ́lẹ̀ o. kábíyèsí kábíyèsí. ọba tá a rí tó ṣiṣẹ́ rírí Olódùmarè ọba ni mọ̀rímọ̀rí ọlá ọba mọ̀nímọ̀lá ọba mọ̀túnlámọ̀rẹ̀gùn ọba tí ń pa wá ń gbàlẹ̀ sú ebó oníjíwá nígbàlẹ̀ mọ́ kábíyèsí Olódùmarè ọba àjọbọ ọba tó tó kí ọba dùn kí ni ọgbàgbà ńlá olókìkí ìṣẹ̀mbáyé ọba abánisọ̀rọ̀ mọ́mọ́ tán ni jẹ́ mo gbé ọ̀gá. adéníyì máa gbọ́ o ebi wọ́n ló lò ní o mọ̀ kó àṣeyẹ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. mo ló ti sọ pé èyí o ó ṣe tẹ̀mí o lágbára ọba tó dá gbogbo wa ẹni bá wá ní òkú kólú ààrẹ fọwọ́ ara rẹ síra rẹ ẹ̀mí ó sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí. ọdọọdún ní sápórúwé ọdọọdún ní mọ̀rìwò sọ̀sọ́ o. adéníyì máa gbọ́ Mílíàsì èmi mà dájú o pọ́dọọdún larọ́ mobì lórí àtẹ bójúmọ́ bá ti mọ́ ó mọ rírì ni. ọmọ wọn lóṣogbo òròkì Òṣogbo àsálà ọmọ ìlú àró dánú mi. ìlú àró nù. ọmọ Òṣogbo òròkì àsálà o. bẹ́ẹ̀ni ibi wọn ti ń gbé rẹ̀ sọ àró. níbi wọn gbé rẹ̀ sọ àró dákẹ́ máa fi ìbá Olódùmarè ọba lọ. ọmọ àrọ̀ gidigba lálẹ́ odò dákẹ́ máa fi ìbá Olódùmarè ọba lọ. ó ń gbọ́. ọyẹ ẹja lọ rí rẹ bọ́sùn. ọmọ Òṣogbo òròkì ebi wọ ni ń kí lọ́wọ́ dákẹ́ máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀. ọmọ Òṣogbo ìlú àró àró tí ń bẹ lóṣogbo fi ń wu ní lọ. máa sanwó bàbá yìí. Ọ̀ṣun ń bẹ lóṣogbo fi ń wu ní. bẹ́ẹ̀ni àsájà náà ń bẹ lóṣogbo. tarúgbó ti màjèsí ló ń sun mọ́lẹ̀ lóṣogbo. èsúrú ni wọ́n ń jẹ̀sùn lóṣogbo. àkàrà gudugbẹ̀ ni wọ́n ń jẹ̀sùn níjẹ̀ṣà. èsúrú bàǹbà tèmi ni wọ́n ń jẹ̀sùn lóròkì ilé. ọmọ Òṣogbo òròkì àsálà dákẹ́ máa fi ìbá Olódùmarè ọba tó dá gbogbo wa lọ. ẹ máa ní sí o máa sọ. ọmọ àrèpẹ́ta àsálẹ̀ mi kí lọ́wọ́ o.
ó yá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. máa dansi àfakọyọ. ọmọ àrèpẹ àwọn gbà á ṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì yí mọ́ sí. àsàmọ́dún sẹ̀mí. ọmọ Òṣogbo mọ́dù àrè nínú ilé bàbá ẹ̀yìn ni. bẹ́ẹ̀ ni inú pálọ̀ bàbá wọn ni. bí àrè mi bá pẹ́ tà kí ẹ má mọ̀ gbà á lọ́wọ́ mi ọmọ Òṣogbo oriki asala sálẹ̀ mi ń kí lọ́wọ́ èmi ti kí ọlọ́dún èyí náà o. akí o. Adéníyì ìgbà tó bá dìwò yá àmọ́dún mo ní akíra wa tìbí ti ran towó tọmọ. nta ìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà kíre ó relédè ọ́ o kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo bébí rẹ bá wá já a ní o má ti pè ní mi. Àjọkẹ́ olólùfẹ́ rẹ ọmọ wọn ló gbọmọ̀sọ́ ajílété ibi agbẹ́jẹ káàkiri àtọ́mù kọyangan nílé ìjókì oró ọmọ ajílété pọ́lọ́gùn ayakoko nàkí ọmọ ajímú tábà lóògùn. ó ló ní kí ọkọ ọjọ́ bí o ó ní kí ọ kó rí ìlówó ó ní kí ọ kó àṣeyẹ ó ní kó pẹ́ láyé kó rí bá ti ṣe kó rọ́nà gbégbà láyé rẹ káyé rẹ dára kó sunwọ̀n kó dùn bí oyin. ìgbà rẹ tó ti wá ń dùn yìí ọlọ́run ọba òní yóò kan títí láéláé dákẹ́ mọ́ sàmí sàṣẹ. olówó orí Àjọkẹ́ ò dákẹ́ mọ́ fi ìbá Olódùmarè ọba lọ ikú òní yà yín èṣù òní yà yín àìní òní yà yín mọ́ sàmí sàṣẹ ó yá máa dá gbọ̀jọ̀gbọ̀jọ̀ lójú àgbo òní lòní ń jẹ ṣe bẹ́ẹ̀ ni abẹ lọ́wọ́ ẹni àjíǹde arómọ jẹ́ ara rẹ̀ ó sì mọ̀ lè kò ní lè níbi ìsàkọ̀tara fún wárápá máa ń le o sì ní fọ́ tágànná kó tó lè wọ yàrá rẹ̀ dákẹ́ mọ́ sàmí sàṣẹ àsìkúnlẹ̀ kómúkómú kòróhùn kó gbá gbogbo tó fọwọ́ rẹ̀ ṣe ò ní yí dànù. à ń sọ bọ́bọ́ ń sálẹ̀ mí kí lọ́wọ́. bẹ́ẹ̀ ni. arẹwà lọkùnrin ẹni gbogbo obìnrin rí lọ́nà tó níbélé yóò jọ́pọ̀ ẹni a sì jálè ẹni. dákẹ́ máa dágọ̀jọ̀gọ̀jọ̀ kò ti jáwé gbégbé kóríjó ráyé gbé ó jáwé tẹ̀tẹ̀ kóríjó tẹ́lẹ̀ yìí pẹ́ òwò ó ti bá wọn jáwé àìkú ní tìyẹ alómọ bá ìkú dẹ́gbẹ̀ẹ́ra ni pírí lológójì ìdè ní tọ̀bọ̀nbọ̀n wọn gbọ́rọ̀ ẹnu mi. èyí náà tó ẹjẹ́ máa rà àdúgbò wa bájá bá gbé egun abidọ̀bálẹ̀ àbàbá bá gbé kówé arìnà gbalẹ̀ bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀gbóhùn erin mọ̀ọ́sà tí yọ̀rọ̀ bẹ̀. àròyé Jésù ń lè mí jẹ́ Káyọ̀dé ọmọ Àjàó ọmọ wọn Lógbómọ̀ṣọ́ ajílété ibi agbẹ́jẹ̀ kágbẹ̀gì àtòkù kọyangan. èmi ti kí ọlọ́dún èyí náà o ìgbà tó bá dìwòye àmọ́dún mo ní àkíra wa tìbí ti ran towó tọmọ ta ìdí bọ̀rọ̀bọ̀rọ̀ fi parí àwọn wà. Àjọkẹ́ olólùfẹ́ rẹ olóní kí n kí ọ kó pé happy birthday to you sir.